Alléluia. Alléluia. Give more glory to God. For the mercy and grace that I have received to stand in front of you tonight. Let's give God another chance. And I meet all men of God. Mothers in the Lord. Come to Sarah Shadu. Spoken beforehand. God bless you. I'm so glad and so happy. And everything you have said. There is no one that is too much for learning. But I beg you in the name of God. There's something we do, there's a habit in Celestial Church which is not so good. When you are in a prayer meeting like this, you can't go to the Redeemed Christian Church or Winners and see anybody outside loitering. Ah, what joy that you
àwọn wòlíì tó dùn. God of the spirit of the church. Ara yẹlẹ àrùn lẹ́ẹ̀kan ṣoṣo. God who sees all that works. Fìtímà kan tí ń gbẹ́nu àpáta dání kẹ́yìn òní ta. Àtọ́wọ́ bá má pèrè nìkan ní bàbá. Òbánilálejò wọn tó nílé máa jẹ. Onílé dájà tayọ. Òbẹ́ni méjì àtẹ̀wò kò ní jẹ. Tó ní ìjà bá lọ́wọ́ ọjà mọ́. Wà á ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ní forúkọ yìí. Láàrin àkókò ìgbà táwọn lò. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ kó wà ní ṣíṣí. Ẹ sọ kalẹ̀ sáàrin wa. Ẹ yí àyíká yìí padà. Ẹ jẹ́wọ́ pé ìlera wa. Gbogbo ní forúkọ yìí ló kà ọ́. Jésù Olúwa wa. I greet my mother in the Lord. Prophet Susan, Lord, God bless you. Welcome, Prophet Susan. Welcome. From Lord of God, God bless you. Mo lè wà lẹ́yìn ibẹ̀ ìpọ̀ tí bá ti wà ní mo máa fẹ́ ọ̀wọ̀. Just be focused and be spirit with me. Angele tó bá bẹ̀ṣẹ̀ kórè náà ìwọ̀ sí. The angels will assign and they will hit his cash. Mo fẹ́ mú kẹ́ni ìgbà lọ́kùnrin àṣálẹ̀.